pé ìlànà àbáláyé tí ẹ wà bàbá, ǹjẹ́ ìlànà yìí ǹjẹ́ a lè rí ní ìlànà ọ̀nà téèyàn fi ń mọ Olódùmarè Ọlọ́run láyé titi ẹ̀ tó jẹ́ pé bí tí wọ́n bá ṣe rí a ní Kìrìsìtẹ́nì a ní Mùsùlùmí a dẹ̀ tún ní àwọn àbáláyé. Ǹjẹ́ wá yẹ kí ẹni tó wà ní àbáláyé kó tún ní òun jẹ́ Kìrìsìtẹ́nì bàbá? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa? Ìlànà wa ni àwọn baba ńlá wa fi wá mọ̀ pé Olódùmarè wà yìí, jáwa náà nígbàgbọ́ nínú p'Ọlọ́run wà ní ìlànà àbáláyé. Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ bàbá. Ẹ ṣé o, ìbéèrè rẹ yẹ ó kún sóríṣiríṣi ọ̀rọ̀. Ẹ̀mí tí ó wà lọ́ra ẹnì kọ̀ọ̀kan wa ta ló ní? Bàbá a gbà pé Ọlọ́run wà, Okay, a fẹ́ kẹ́yin ṣàlàyé fún wa nílànà tàbáláyé. nílànà tàbáláyé. Báwo la wá ṣe mọ̀ pé Ọlọ́run wà? Tí nílànà tí àbáláyé lẹ́yìn Ọlọ́run ẹ má jẹ́ ká tara wa. Àwọn náà ni wọ́n ń pe àwọn ní Kìrìsìtẹ́nì nísìnyí kan fọ́ọ̀mù oríṣiríṣi kékeré o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ mo ní ilé ayé la bá Ifá, ilé ayé la bá ìmọ̀le, ọ̀sán gangan ni ìgbàgbọ́dé. Ẹ jọ̀ọ́ ẹ bá a ṣàlàyé ọ̀rọ̀ yẹn bàbá. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yìí bàbá? Ìdí ni pé nígbà tó wáṣẹ̀ tí àwọn baba wa tí wọ́n bá ṣe òkúta lọ gbé síwájú ìta yìí, kán bá ti lọ síbi ẹ̀ kán bá gbàdúrà lébẹ̀. Èé ṣe ilé ayé dúdú bẹ́ẹ̀ ìjìlúgbẹ Ọlọ́run máa gbàdúrà àwọn baba ńlá wa. Wọ́n á móbì lọ síbẹ̀. Ó lè jẹ́ omi tútù, wọ́n á tẹ̀ sílẹ̀ pé Olódùmarè ń bẹ́ẹ̀ jẹ́ wọ́n níyà. Ta ló Olódùmarè? Ọlọ́run ọba ni wọ́n pè bẹ́ẹ̀. Òun ni wọ́n pè ní akọ́dá ẹ̀ṣẹ̀dá, ọba tó lé ayé, ọba tó di òde ọ̀run, kábíyèsí Olódùmarè. Ìbàrẹ̀ o. Ọlọ́run Olódùmarè ni akọ́dá ayé, òun ni ẹ̀ṣẹ̀dá ọ̀run. Wọ́n á lọ, ó lè ṣe òkúta ni wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn, bìlífù wọn tá ò tí ì kọ́ oríṣiríṣi ilé pé àna ọjọ́ sí lébẹ̀. Kò sí nǹkan tí wọ́n ń ṣe nígbà yẹn. Kó ogun ń bọ̀, tó ogun bá fẹ́ kó wọn, wọ́n á lọ síbẹ̀. Pé ogbó, akọ́dá ogbó ẹ̀ṣẹ̀dá ọ̀dọ́ rẹ̀, ń bẹ́ẹ̀ fẹ́ ṣẹlẹ̀. A ò fẹ́ tó bá ṣe nǹkan búburú. Ìkíní yà á stop. Torí pé kí ni ìgbàgbọ́ gan-an? Ìgbàgbọ́ inú ẹni ni ìgbàgbọ́ ẹni o. Nǹkan tí o bá ti fọkàn rẹ dà níyàn tó b'Olódùmarè sọ tó o yí padà. Ọmọ àwọn ṣe mí láàánú nígbà tí wọ́n bá ń wàásù pé èṣù. Ta ló rí èṣù gan-an? Orí ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rí èṣù. Ẹ̀yin náà ò ní rí èṣù. Ọkàn wa ló wà. Ṣùgbọ́n bàbá ẹ má bínú. Ẹni tó fẹ́ ṣe búburú pẹ̀lú ọmọnìkejì, ọkàn inú ló ti máa rò. Ìwọ tó nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ pé kó ṣoríire, ẹ̀mí á sọ fún ẹ pé kó máa gbàdúrà fún, wàá máa gbàdúrà fún. Bẹ́ẹ̀ náà ni ti àwa babaláwo, tí wọ́n bá gbé èèyàn dọ́dọ̀ babaláwo kan tó bá ó lè má ti jẹun látàárọ̀ kùtù kó máa sá káàkiri sọ́tún sósì láti kó du ẹ̀mí rẹ̀ kó má bàa jábọ́. A máa fọkàn gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́ jàre, má jẹ́ kó ní ikú sílé mi, má jẹ́ kó ní ikú sílé mi. Ìgbàgbọ́ nìyẹn. Àwọn wo ló ti ń ṣe nísìnyí? Àwọn mélòó ló ń ṣe? Wọ́n kà wọ́ ṣe ni. Dókítà mélòó gan ló ń ṣe? Wọ́n á ní kán ti gbé sórí bẹ́ẹ̀dì kó lọ páàkì oxygen sí tìtorí owó tí wọ́n fẹ́ gbà. Kò rí bẹ́ẹ̀. Nígbà tí wàá ṣẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Kò sí, wọn ò du ẹ̀mí mọ́, owó là ń dù. Owó tí èèyàn dẹ̀ ń sálẹ̀ ń gangan, ta ló ní? Èṣù ló ní owó. Àwọn ìyá wa ló èṣù ló ń ṣòwò, Ògún ló gé Ògún Alákáyọ̀ ṣe mọ́lẹ̀. Mo gbúdú sókò fún òun ní Àrújà rẹ̀. Àwọn ìyá wa ló ń pín owó àti ẹgbẹ́ ọ̀gá ògo. Àwọn ẹlẹ́dàá kókùn lájẹlé lọ́wọ́. Àwọn ló pín gbogbo eré gbogbo tó wà nílé ayé fún olúkúlùkù. Ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ ká ṣì lò. Kò sí bí ẹ ṣe lè gbàdúrà. Kò sí babaláwo bẹ́ẹ̀. Mẹ́mọ tèmi ni mo mọ o. Ta ní kí ìtọ́ Ọlọ́run kò lọ́rọ̀ òun. Kó má fi tọ́ Ọlọ́run síwájú. Torí pé tó bá ti ní akọ́dá ayé ẹ̀ṣẹ̀dá ọ̀run pé àṣẹdọwọ́ ẹ̀ lónìí, Ọlọ́run ní akọ́dá ayé ẹ̀ṣẹ̀dá ọ̀run sà. Ṣé gbọ́? So a ò lè fi ìlànà tí Ọlọ́run yẹ sílẹ̀, kò sóhunkóhun, kò sí mùsùlùmí bẹ́ẹ̀. Èdè tí àwọn mùsùlùmí náà ń pè yàtọ̀ sí ti àwa babaláwo. Èdè wọn oríṣiríṣi tí wọ́n pè ní ti Ọlọ́run náà ni wọ́n ń dárúkọ ń bẹ̀. Káàmọ́ ni mo bẹ́ẹ̀ lò láì pé wọ́n gbogbo wọn
Ọlọ́run ni gbogbo wa ń pè. Ṣé understand? Ọlọ́run nìkan ṣoṣo ló dá gbogbo wa. Ọlọ́run pé méjì, àwa la kò separate rẹ̀. Ọlọ́run wà níbi mímọ́ tí ò dẹ̀ sẹ́dá kan tó lè rí. ẹ ṣe bàbá, ṣùgbọ́n ṣe mọ̀ ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé àwọn bàbá làwọn máa gbé òkúta kan wá ń ta tí kan bá fẹ́ ṣẹlẹ̀ wọn á lọ sí díẹ̀. Ìgbàgbọ́ tiwọn nígbà yẹn. ṣùgbọ́n ìlànà yẹn náà làwa náà wò pé iná ṣì ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà báyìí torí ẹ lu obì ẹ ṣe tutù ẹ ṣe gbogbo ẹ ṣùgbọ́n àwọn kìrìsìtẹ́nì tá à ń sọ yìí wọ́n ń sọ wípé ìlànà ìparun ni ìlànà yìí ṣé ó ṣe wá jẹ́ àwọn lẹ wá mú ní ọ̀rẹ́ báyìí bàbá. Ṣé àwọn kìrìsìtẹ́nì? Bẹ́ẹ̀ ni sà. Wọn ò ṣọ̀tá mi. Tí wọ́n bá ní èmi náà ọ̀tá wọn, ìdájọ́ wà lọ́dọ̀ Olódùmarè. Tẹ́lẹ̀ mi máa súre sínú ayé wọn. Ẹ ṣé. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìrìsìtẹ́nì ni? Àwọn òtù rí tán. Kí ni mo sọ? Ilé mi lẹ́wà yìí o, Ọlọ́run ló jogún kí ṣe kékeré fún mi. Ẹ lè wo lọ́gbọ́n kankan tẹ bá lè fi ẹ̀sámù kẹ fi wo bóyá olùkọ́ tá a rì mọ́lẹ̀ síbẹ̀ kó tó wà níwọ̀ ní ẹ̀bẹ̀ kan. Àìmọye ṣọ́ọ̀ṣì kan jẹ́ pé kọ́ bá gbé nǹkan kan wọ ọbẹ̀ lónìí kò ṣe orí èèyàn lórí mọ́ bẹ́ẹ̀. Ṣé Ọlọ́run kọ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n lọ́tún wíṣọ́ à ń gbàdúrà fún wọn. A ò takò wọ́n o. Ṣe rí pé tó ń bá lọ ṣọ́ọ̀ṣì lónìí bẹ́ẹ̀ tó kàn bá jẹ́dọ̀ ọkọ̀ fún mi tàbí ìbínú kan fún mi, mo lè dé ẹ̀mí ní Ọlọ́run bí àwa kò ti lè rí, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Inú lè máa bí mi tàbí kó nǹkan kan jẹ́dọ̀ ọkọ̀ fún mi kí n bá wọnú ṣọ́ọ̀ṣì. Agílíkàlẹ̀ mi. Ó lè jẹ́ pé nígbà tó ń bá máa débẹ̀, ẹ̀sùn kankan pẹ̀lú àlùfáà yìí. Ó lè jẹ́ pé òkè ìbí mi nínú nìkan lá máa fi ṣe wàásù kí gbogbo kinní kó túká lọ́kàn mi, which means Ọlọ́run ti fọwọ́ tọ́ mi lọ́kàn láti kí n yí padà. Tó bá wá kọ̀ láti yí padà, àlùfáà ní ti nẹ́ṣẹ̀. Ọwọ́ mi ni ìdájọ́ yẹn wà. Ṣùgbọ́n èmi ni màá wá ronú pé ọ̀rọ̀ tí àlùfáà yẹn sọ lónìí, nǹkan tó lè ṣẹlẹ̀ sí ìdílé mi lélẹ́yìí o, mo ní láti ronú kó wá dà. But àwọn àlùfáà wọ̀nyẹn, àwọn pásọ̀, àwọn tí wọ́n pera wọn lé kìrìsìtánì, Rámọ́nì wọ bàtà Rámọ́nì àmúdìdí 40 ọjọ́ gbàwẹ̀. Orí afọ́n dípò kan wí kan lo tábìlẹ̀tì kàbí kan jáwé títù lọ lórí. Ta ló ní wá àtẹ̀gbò? Tábìlẹ̀tì táwọn ẹlẹ́yìn ṣolúwa ló dání. Ta ló fòye rẹ̀ jẹ́ wa ká tó mọ bí a ṣe yí padà. Ẹni bá ti já ewé àtẹ̀gbò kó lo àwọ̀ ẹ̀ṣẹ̀ ìyàn nímọ̀. Ṣùgbọ́n omi ara wa, ẹ̀jẹ̀ ara wa tí Olúwa ló ń ṣe, àwa kò lò ní. Ọlọ́run ní jẹ́ kó omi ara wa àtẹ̀jẹ̀ ara wa gbẹ. Ewé àtẹ̀gbò táwọn lò ń sà, Olúwa ló ní o. Olúwa ló dá ewé àtẹ̀gbò. Kò sí ẹnìkan tó lè ní pé òun lè pàṣẹ kí ewé kó dàhù lórí ilẹ̀, kí egbò kan kó ta lórí ilẹ̀. Olúwa ló ní ewé àtẹ̀gbò tó dá fún nílò ọmọ ènìyàn. Yàtọ̀ sí pé a ṣe àbèrègídà pé àlùpàyídà. Ṣé ẹ ti understand? So àwa ò bá, èmi ò lè sọ̀rọ̀ against àwọn kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan. Àwa tí ẹni tó bá jẹ́ babaláwo oníṣègùn lóòtítọ́ àti lódodo kò gbọdọ̀ sọ̀rọ̀ against onígbàgbọ́ kọ̀ọ̀kan. Tó onígbàgbọ́ bá ń sọ̀rọ̀ against wa, tiwa ni pé ká má kúrò lórí ìlànà tiwa, ká máa ṣe dáadáa. Torí ọjọ́ ìdájọ́ oníkálùkù àjèrè iṣẹ́ tó bá ti ṣe. Ọlọ́run á jẹ́ kí n jèrè iṣẹ́ mi.